to me. The Lord is so good to me. The Lord is so good to me. The Lord is so good to me. Hey. I will praise His name anywhere I go. At all I times. will praise His name. It's my salvation. It's my salvation. I'm so far away. The Lord is so good to me. ó tún yá ó yẹ ẹ jẹ́ ká yọ ayọ̀ ọjọ́ ìbí ọkọ̀ bàálù tó gbé mi ìpínlẹ̀ èkìtì ló forílẹ̀ ọ̀rìn èkìtì ló sọ mí kalẹ̀ bàgẹ̀ sí iṣẹ́ dé aláṣejẹ òwòrè aláṣelà adébámiláyọ̀ ọmọ àránṣẹ́ ọlá jẹ́ ìtúmúṣẹ́ṣe láì fàkókò ṣòfò ọ̀rìn èkìtì nípínlẹ̀ èkìtì ni mò ń lọ nílé olúmídé williams ọmọ jẹ́gẹ́dẹ́ johnson báńkọ́lé o ọmọ jẹ́gẹ́dẹ́ alias kalẹ̀ gbọ̀ngbọ̀n ọmọ wọn ní ìlú ọ̀rìn èkìtì ọkùnrin fìrìgbọ̀n tó jojú ń gbèsè ọmọ dára kalẹ̀ lọ́kùnrin ọmọ gidi fẹ́ bí fara fún gbogbo mùtúmùwà ní pápápá jẹ́ ń bá ọ délé tètè máa múra owó tó fẹ́ ná fún mi sílẹ̀ nítorí ọmọ àlè nìyẹn nìkan làákì torí ẹ̀ ò ní wú orí rẹ bá ti ń wú jẹ́ kápò tèmi ó máa mu dùgbẹ̀dùgbẹ̀ fún dọ́là olúmídé o ìwọ lọmọ wá ọmọ ẹkùn tó fi torítorí ọmọ ẹkùn tó fi tìrùtìrù ọmọ olókè méjì takọtabo lórí ara wọn òkè làábọ̀ bágùn lẹ́kìtì Báńkọ́lé o ìwọ lọmọ èkìtì torí iyán báwọn rògùrọ̀ bàbá yín torí ìdẹ́wẹ́rẹ́ báwọn dọ́wọ́ gbọgbọrọ ọmọ jẹ́gẹ́dẹ́ èkìtì kété nílùú bí wọ́n ti gbé bí ọ nílùú ọ̀rìn èkìtì olúmídé Báńkọ́lé Williams tí ó ọlọmọ ẹlẹ́rọ ajẹjásẹ́ra ọmọ ajẹjásẹ́ra yóò sùn tètè sẹ́ni tí ò ráwọ̀ ọmọ ajẹjásẹ́ra yóò ọjọ́ sára mi ní jọjọ dáyùgbàyùgbà ọmọ ẹlẹ́rọ sàkóni súpèpé omébùkú pẹja omi lọ́rin èkìtì má bàa kí ọ lákìjù jẹ́ ń dá ọmọ ní àbẹ̀hún rántí ọjọ́ iwájú kó o tún ké sí mi orí rẹ ti ń wú ló ń béèrè wípé ta ló rán mi níṣẹ́ ẹ̀gbọ́n rẹ your beautiful sister ìyá jésù tó fún mi màmá olúwadára sí mi aya fákọ̀yà tó gbówó tùlùtùlù sápò mi lónìí máa kí ọ dáadáa ó ṣàdúrà fún ọ ìyá jésù tó fún mi sọ wípé ìdààmú ò ní tàkàkà sọ́ọ̀dẹ̀ rẹ kó o máa gbélé ayé lọ́jọ́ gbogbo pẹ̀lú ìrọ̀rùn ni ikú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ ikú ò ní pa ọ́ àrùn ní gbé ọdẹ bó ti wù kí nǹkan lé kókó tó gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lágbàlá lọ́jọ́ gbogbo kó máa rọ̀ ọlọ́run ni lóní gbẹ̀dẹ̀ lóní yùngbàyùngbà sẹrẹmọ́ndodo ayọ̀ tó kúnlé kọ́nà kúnlẹ̀ kúnbi gbogbo kó máa jẹ́ tiẹ̀ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu kiri báyìí ladìyẹ tó fún ìmọ̀dé òní farakásá ìṣẹ̀lẹ̀ tí ò dáa kiri ó máa wá ọ̀rẹ́ kó máa rájẹ jẹun ọkùnrin rọgbọ̀dọ̀ tí wọ́n kò lọ́nà tí gbogbo obìnrin sọ pé bẹ́lẹ̀ yóò jọkọ ẹni a sì jálè ẹni olúmídé Báńkọ́lé ọmọ jẹ́gẹ́dẹ́ ó yá máa gbọ́ mi ó lè máa bùgá lóní skẹ́ńkẹ́lẹ́ ó máa já wọn láyà lóní skẹ́ńkẹ́lẹ́ kò séwu fún ọjọ́ bámi síwámi sẹ́yìn lóní sẹ́lẹ́ńkẹ́jọ láṣẹ Èdùmàrè adébámiláyọ̀ ọmọ àránṣẹ́ ọlá mò ń sọ wípé olúmídé Williams Johnson Báńkọ́lé ọmọ jẹ́gẹ́dẹ́ happy birthday to you continue to live long in prosperity láṣẹ Èdùmàrè. Jésù nìkan ni mo ní bàbá ẹ̀. Jésù ni